Adérẹ̀mí Adetoro orógbó ló ní ogbó obì àbí kúdànù lórí rẹ̀ olówó orí Empress Tejumade mo níwọ̀n ni mo ń ké sí Imoyosola o ẹkùn ọkọ ìyá àbèjì kò sí bó ṣe lè pẹ́ tó láyé ò ní ìtàn náwó sàárè ọmọ lọ́lá Elédùmarè ọba ọmọ Fiditi sórí àpótí Fiditi nílé o Ọ̀yọ́mọláàfin ọ̀jọ̀pá ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ Àtìbà ọmọ erin ṣe bí ìjà òtán ẹ̀rín láàrin nílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ Fiditi ìlú ọgbọ́n ìlú akọni ìlú jagunjagun ọmọ akékakaka kọlọ́rọ̀ ògbọ́ ọmọ Fiditi sórí àpótí o ọmọ akọni tí ń gbógun mi lójú ogun ọmọ títìrì méje la kọ́ mólúkú ewu ilá tìrì ilá kó ìkọ́ tìrì ìkọ́ wẹ̀wù ẹ̀jẹ̀ ìkóǹkó tìrì ó pẹ̀kú bẹ́ẹ̀ ni ìwọ tìrì ó pẹja ọkà bàbá tìrì ó di tolóko òkè ní kó tìrì kó mọ̀mọ̀ wó o kó wá sọmọ rẹ̀ di Kútẹ̀kùn torí ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ ò mà ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan Imoyosola o Imoyosola mo ní okú oríire ọjọ́ ìbí rẹ èyí tó tún kó láyọ̀ Adérẹ̀mí ọmọ Adetoro kórí jẹ́ ó pẹ́ láyé o kórí jẹ́ ó pẹ́ láyé. Emperor Adérẹ̀mí Adetoro jẹ́ ọmọ bíbí ìlú Fiditi a bí ní ọjọ́ 21 oṣù kẹrin ọdún 1981 ó bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Fiditi ó tẹ̀síwájú lọ sí iléèwé gíga Methodist Secondary Grammar School Ẹlẹ́kùrọ̀ ní ìlú Ìbàdàn ní ibi tí ó ti gba ìwé ẹ̀rí oníwèé 10 ó tẹ̀síwájú lọ sí iléèwé The Polytechnic Ìbàdàn ẹ̀ka ti Èrúwà ní ibi tí ó ti kọ́ bí a ṣe ń gbóhùn sí orí afẹ́fẹ́ ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ ó lọ sí Èkìtì University níbi tí ó ti gba oyè múyè ó jẹ́ atọ́kùn ètò ní iléeṣẹ́ rédíò Nàìjíríà ti ìlú Ìbàdàn kí iṣẹ́ tó gbé lọ sí amúlùdùn ẹ̀ka rédíò Nàìjíríà tí ó wà ní agbègbè Mọ́níyà ní ibi tí ó ti gba oyè baálẹ̀ amúlùdùn bẹ́ẹ̀ ni Emperor tún jẹ́ adarí ètò onítèmi tí ọ̀pọ̀ fi máa ń pè ní bàbá ìfẹ́ bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àdójúkọ ni Emperor ti dojúkọ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìfẹ́ tó ní ìtumọ̀ wà láàrin òun pẹ̀lú aya rẹ̀ Empress Tejumade Adetoro kí ọba mi òkè tó wáá fi ọmọbìnrin àti ìbejì làǹtìlanti san orí fún Imoyosola látàrí iṣẹ́ olóore tí Elédùmarè tí ọwọ́ rẹ̀ ṣe nípa kákọ́lé fún àwọn opó ká fún àwọn opó ní oúnjẹ aṣọ owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀rẹ́ ẹbí àti àwọn olólùfẹ́ Emperor and Empress kí Imoyosola fún ọjọ́ ìbí pé yóò ṣe púpọ̀ ní orílẹ̀ alààyè nínú ìlera pípé àmín. Orúkọ ti tèmi ni Ọdúntàn Bùkọ́lá Olújìmí. Happy birthday.